Èmi Abíọ́dún Ọmọláwuyì mo ń fi àsìkò yìí mo tó fi ń kí gbogbo yín pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tẹ̀ tí ń gbọ́ mi. Tó bá jẹ́ pàárọ̀ lẹ́yìn ń gbọ́ mi ẹ káàárọ̀ ń bẹ̀ wọ́n, bó bá jọ̀sán ni ẹ káàsán, bó bá sì jálẹ́ ni ẹ káalẹ́. Lórí ètò wa ètò yín náà ni o, níbi tá a ti ń ka àwọn ìwé ìtàn àkàgbádùn fúnra wa. Bẹ́ẹ̀ bá gbàgbé ìwé tá a ń kà lọ́wọ́ òun ni àkọlé rẹ̀ ń jẹ́ Soara. Eléyìí tá a kà gbẹ̀yìn yìí ń lọ́jọ́ àìkú. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹ rántí wípé Soara ọkùnrin ogun ó ti lọ ká òkè mọ́ òtẹ́ẹ̀lì tó dé sí lóru ọ̀gànjọ́. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí Soara débẹ̀? Ẹ jẹ́ kí n sún sẹ́yìn díẹ̀ níbi tá a parí rẹ̀ sí ní ọjọ́ àìkú Sunday tó kọjá yìí ká lè túbọ̀ máa gbádùn ara wa dáadáa. Ẹ wá nǹkan fìdílé ẹ kí sáwọn ará àdúgbò yín káwọn náà jókòó kẹjọ gbádùn rẹ̀. Ẹ máa bá mi ká lọ. Aago 12 kọjá ìṣẹ́jú 10 Òkè ti sùn lọ fanfan ní yàrá rẹ̀. Ẹnìkan fi ọwọ́ tọ́ pẹ́pẹ́. Òkè lajú ó tan iná lára ògiri. Gamboro òun lórí Soara tó jókòó lórí ibùsùn rẹ̀. Jẹnẹjẹnẹ bá Òkè, òògùn akọ́sì bò ó. Soara ní ẹ̀ ń dẹ pápá ẹlẹ́ẹ̀fẹ́ pẹja, ẹ dẹ̀gìrì sódò ẹlẹ́ẹ̀fẹ́ mámọ̀tẹ́kùn, tàkúté tí yóò mú irin, kódà òmíràn ò lè dẹ́. Àpọ̀n tí kò yọ̀ ò lẹ̀ ń gbé kaná. Mo mọ̀ pé ẹ ò ní jáwọ́. Mo fi ọ́ pàrokò fún àwọn tó kù rẹ̀. Soara fa ìbọn yọ, ó sì yìn lu Òkè. Òkè bá ẹ̀yìn lọ́lẹ̀ padà lórí ibùsùn rẹ̀. Ẹ̀jẹ̀ ti bò ó dàrúdàrú. Ó sì bẹ̀rẹ̀ sí ní sọ kúlúkúlú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Soara ní tí mo sì rò pé olóògùn, ẹgbẹ̀rin àdó tó jogún lọ́wọ́ bàbá rẹ̀ ńkọ́, ṣé kò ṣiṣẹ́ mọ́ ni? Sìgìdì òkè ajálé yín ṣé ò lè gbà ọ́ lẹ̀ ni? Sí ọ̀. Òkè tají lójijì, gbogbo ara rẹ̀ ti tutù fún àágùn. Àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù kìkì. Ó tan iná lára ògiri. Ó wo gbogbo yàrá yíká, kò rí ẹnì kankan. Ó mú aago rẹ̀, ó sì yẹ̀ ẹ́ wò, ó ní orí mi mo dúpẹ́, àlá ni. Soara ká ẹsẹ̀ sílẹ̀ lára ògiri, ó ní àlákọ́ o ọ̀físà Òkè. Òkè ta gìrì, ọkàn rẹ̀ fẹ́rẹ̀ gba ẹnu rẹ̀ jáde. Soara rìn lọ sí ọ̀nà iwájú Òkè. Ó jókòó lẹ́gbẹ̀ẹ́ Òkè lórí ibùsùn. Ara Òkè wúwo rinrin bí ọmọ owó alágbẹ̀dẹ. Bẹ́ẹ̀ ni omi ń sun lára rẹ̀ bí ìṣẹ̀lẹ̀ rú. Soara ní bẹ́ẹ̀ ni ọ̀físà Òkè. Èyí kìí ṣe àlá rárá. Ìṣípayá ohun tó ṣeéṣe kó ṣẹlẹ̀. Bí ẹ bá kọ̀ tí ẹ ò tọwọ́ ọmọ yín bọ̀sọ ni o ti rí yẹn o. Bí ènìyàn ò bá gún ẹṣin ní kẹ́sẹ́, ẹṣin ò ní tàpá. Oró tí wọ́n dá mi òun ni mo ń dá wọn. Ènìyàn ò ní gbin èbù, ènìyàn ò ní gbin obì kó ká òòṣà. Ohun tí kó wá bá gbìn òun náà ni yóò ká. Iṣẹ́ ọwọ́ kó wá òun ni kó wá wọn ń jẹ. Mo kàn wá kí ọ nílọ̀ ní báyìí torí pé bí ẹ bá dé odò títí tí ẹ ò tètè padà, ó ṣeéṣe kí ẹ bá olúwẹ̀rí pàdé. Iṣẹ́ yín lẹ̀ ń ṣe ní tòótọ́. N ò sì ṣetán láti dí yín lọ́wọ́ iṣẹ́ tí wọ́n gbé lé yín lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ọmọ ọ̀dọ̀ yín kó fi ọgbọ́n ṣe é, kí ọmọ orogun yín kó má bàa ti orí bọ omi gbígbóná nítorí àìmọ̀ṣẹ́kọ̀ọ́ rẹ̀. Mo fẹ́ kí ẹ rántí pé ìránṣẹ́ kan kì í dí ọ̀kan lọ́wọ́. Ojú ọ̀run sì tó ẹyẹ fò láì fi apá kan ara wọn. Ẹ má dí mi lọ́wọ́ rárá. Ẹ fi ti yín mọ ní olúfimọ kí ayé lè yẹ yín dalẹ̀. Ẹ fi èmi àti àwọn tí a jọ ń nájà sílẹ̀. Ìkìlọ̀ ni èyí o. Àlọ́ òun là kọ́kọ́ ṣe kó tó dìjà. Bí ọ̀rọ̀ yìí bá sì padà di ìjà láàrin èmi àti ẹ̀yin, kódà wọn ò fún sìgìdì tó ń bẹ lókè àjàlé yín tó jogún lọ́wọ́ bàbá rẹ̀ ní ìwọ jẹ. Gbogbo ńdè àti ìfúnpá tó jogún lọ́wọ́ bàbá rẹ̀ òun ni wọn ò sọ di okùn ìdígi lásán mọ́ ọ lọ́wọ́. Ẹnu ya Òkè bí Soara ṣe mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Soara ní ẹnu yà ọ́ àbí? Kò sí ìfun tó ń bẹ nínú adìyẹ tí àwòdì Òkè ò mọ̀. Bí ológìnní bá gún orí àjà, ojú àtólé ojú àtòkò. Gbogbo bí ẹ ti ń pa tí ẹ ń kún òun ni mò ń rí. Ẹ ṣáà ṣọ́ra kí ẹ má bàa fi orí ọ̀ká kọ mú. Soara dìde fùú, ó ní àkókò bá mi ṣọ̀rẹ́ nítorí pé ọ̀nà mi pọ̀ díẹ̀ lásìkò yìí. Jẹ́ kí n fi ọ́ lẹ̀ báyìí kó lè ráyè sín gbẹ́rẹ́ tí wọ́n ní kó o sín tó bá di aago kan òru òní. Àkókò náà ti ń pé lọ. Soara bẹ̀rẹ̀ sí ní rìn lọ sí ẹnu ọ̀nà yàrá náà. Òkè ń wo ẹbu tí wọ́n ní kó fi sín gbẹ́rẹ́ ní aago kan òru àti abẹfẹ́lẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí tábìlì.
ó sì jọ ọ́ lójú bí Soara ṣe mọ gbogbo àwọn nǹkan náà. Ìgbà tí yóò fi padà wo wájú kò rí Soara mọ́. Fún nǹkan bí ìṣẹ́jú mẹ́wàá tí Soara ti lọ tán, ara Òkè sì ń wárìrì nítorí wípé irú rẹ̀ kò ṣẹlẹ̀ sí i rí. Ó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ó sì pe ẹnìkan lóru náà. Bẹ́ẹ̀ni náà ti gbé ìpè náà, Òkè ní bàbá wàhálà wà o. Ní òwúrọ̀ ọjọ́ kejì, Ògìdán, Dàda, Òkè àti Jíbádé lójó wà nínú ọ́fíìsì. Òjijì ní Ṣẹ́gun wọlé pẹ̀lú ìwé ìròyìn kan báyìí lọ́wọ́. Ó ju ìwé ìròyìn náà sí orí tábìlì ní iwájú Ògìdán. Ó ní wọ́n tún ti pa DPO ọlọ́pàá kan ní ìlú Ìbàdàn. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní Ògìdán mú ìwé ìròyìn náà tó sì rí àwòrán DPO tí wọ́n pa náà gàdàgbà lẹ́yìn ìwé ìròyìn náà. Ògìdán tẹjú mọ́ àwòrán náà, ó rí i pé iwájú orí òní ọta ìbọn tó gbà wọlé. Ó ní Soara náà tún ni. Ṣẹ́gun ní n ò rò pé Soara ni o Ògìdán. Ìlú yìí nìkan ni Soara ti ń pa àwọn ènìyàn. Kí ló tún fẹ́ wá lọ sí ìlú Ìbàdàn? Àti pé bí Soara bá pa ènìyàn, ó máa ń fi ọ̀gẹ̀dẹ̀ àjẹkù sí ibi òkú ẹni tó bá pa náà. Kò sí àjẹkù ọ̀gẹ̀dẹ̀ ní ibi òkú DPO yìí ní tirẹ̀. Ògìdán rẹ́rìn-ín, ó ní kì í ṣe gbogbo ẹni tí Soara bá pa òun ló máa ń ju àjẹkù ọ̀gẹ̀dẹ̀ sí ibi òkú wọn. Mo ti rí i dájú pé ìjà ẹ̀san òní Soara ń jà. Àjàkú akátá sì ni yóò fi ìjà náà ṣe nítorí pé kò ní dẹ̀yìn tí yóò fi ja ìjà náà tán. Òkè sáré wojú Ògìdán, ó rò ó pé báwo ni Ògìdán ṣe yára mọ̀ pé ìjà ẹ̀san òní Soara ń jà. Ó rò ó pé ó ní láti jẹ́ pé Soara ti yọ sí Ògìdán náà lóru mọ́jú ni. Ògìdán ní mo ti rí i dájú pé àwọn tí Soara pa tó fi àjẹkù ọ̀gẹ̀dẹ̀ sí ibi òkú wọn, àwọn ni àwọn tó ṣẹ̀ Soara gangan. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nìkan ni wọn ò tí ì mọ̀. Ṣé ẹ wá rí àwọn tó kù, àyè àpá ni tiwọn. Ó ní láti jẹ́ pé àwọn náà ti ń hùwà tí kò tọ́ kan tí Soara ò sì fara mọ́ ló ṣe ń pa wọ́n. Ohun kan ṣoṣo tó dá mi lójú ni pé Soara ló ń pa gbogbo wọn nítorí pé bí ẹ bá ṣàkíyèsí òkú wọn, orí òní wọ́n ti ń yìnbọn fún gbogbo wọn pátá. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ojú pé wọ́n ń fi àjẹkù ọ̀gẹ̀dẹ̀ sí ibi òkú àwọn kan, wọn ò sì fi sí ibi òkú àwọn tó kù. Ṣẹ́gun ní kí ni wọ́n wá lè fi sí Soara tó bẹ́ẹ̀? Ògìdán dáhùn, ó ní ìyẹn ni a ò tí ì mọ̀ báyìí. Ṣẹ́gun ní ọ́físà Òkè, ẹ ò tilẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ yìí rárá. Òkè tagìrì, ó ní mo kúkú ń gbọ́ yín. Ṣẹ́gun ní kò burú, mo kúkú ní ìgbàgbọ́ nínú ẹ̀yin méjèèjì pé ẹ ó yanjú ọ̀rọ̀ yìí. Mo ní àwọn iṣẹ́ kan láti ṣe, mò ń bọ̀ ná. Ṣẹ́gun jáde lọ. Lẹ́yìn tí Ṣẹ́gun jáde lọ tán, Ògìdán ní ṣé kò sí nǹkan o ọ́físà Òkè? Mo ti ń ṣàkíyèsí yín láti ìgbà tí ilẹ̀ ti mọ́ lónìí pé ìrẹ̀wẹ̀sì bá ọkàn yín. Òkè ní kò sí nǹkan kan, ibà òun ló fẹ́ mú mi. Ibà sá? Bẹ́ẹ̀ ni. Ògìdán ní akọ ibà òun ló ní láti jẹ́. Ògìdán minú, ó sì bẹ̀rẹ̀ sí ní ka ìwé ìròyìn tí Ṣẹ́gun mú wá. Dàda bẹ̀rẹ̀ sí ní yẹ àwọn àwòrán àwọn tí wọ́n ti pa tó wà ní iwájú rẹ̀ wò. Ẹ̀kan náà ló ní ọ̀gá, mo ṣàkíyèsí nǹkan kan. Soara ní kí nìyẹn? Mo rí i pé gbogbo àwọn tí wọ́n pa tí ọ̀gẹ̀dẹ̀ àjẹkù wà ní ibi òkú wọn, nínú kí wọ́n jẹ́ ọlọ́pàá, kọmíṣánná ọlọ́pàá, ọ̀gá wọ́dà àti kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n. Ìgbà tí mo wá fi èjì kún ẹ̀ta, ó jọ pé bóyá Soara tí à ń sọ̀rọ̀ rẹ̀ pé òun ló ń pa àwọn ènìyàn wọ̀nyí ó ti ṣẹ̀wọ̀n rí. Bóyá lẹ́yìn tó jáde lẹ́wọ̀n, òní ó bẹ̀rẹ̀ iṣẹ́ ibi náà láti gbẹ̀san ohun tí wọ́n ti ṣe fún un. Ògìdán dákẹ́ lọ díẹ̀, ó ní ó máa rí ìsọ̀ dáadáa. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ọmọ gómìnà tó tún pa ń kọ́. Òun ò sáà ṣe ọ̀kankan nínú àwọn iṣẹ́ tí ó kà sílẹ̀ yìí rí. Ṣùgbọ́n ṣá, a ò lè kó ohun tí ó ṣàwárí yìí dànù nítorí pé ọ̀rọ̀ náà lè lọ́mọ ara wọn. Ògìdán dìde fù ú, ó ní bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó jọ pé a ti rójútu ọ̀rọ̀ náà bọ̀ báyìí. Ẹ tẹ̀lé mi, a ní láti dé ibì kan báyìí. Gbogbo wọn sì tẹ̀lé ara wọn, wọ́n jáde lọ. Ní ọgbà ẹ̀wọ̀n ńlá kan báyìí, Ògìdán àti Òkè jókòó síwájú ọ̀gá wọ́dà kan báyìí. Dàda àti Jíbádé náà ló dúró lẹ́yìn wọn. Ògìdán ní gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ ọ̀gá, mo mọ̀ pé etí yín náà ò di sí gbogbo ìpànìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin ìlú. Ìdí nìyí
tí wọ́n fi gbé àwa dìde pé kí a wá àwọn tó ń ṣiṣẹ́ náà ní àwárí. Nínú ìwádìí wa la ti rí pé ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ òun ló ń ṣiṣẹ́ ibi náà. Ìdí nìyí tí a fi wá síbí. Mo fẹ́ kí ẹ bá wa wá orúkọ àwọn tí ẹ ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ jáde kí a lè ṣe àyẹ̀wò wọn. Ọ̀gá wọ́dà náà ní ẹ ṣeun ọ̀gbẹ́ni Ògìdán. Ní àkọ́kọ́ náà, ohun ìwúrí òun ló jẹ́ fún mi pé mo jókòó sí iwájú yín. Mo bi ọmọ mi níjọ́ kan pé iṣẹ́ wo òun ló fẹ́ ṣe tó bá dàgbà. Ó ní iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ni. Mo wá tún bi pé ta ni ó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Kò rò pé ẹ̀ẹ̀mejì tó fi ní Ògìdán. Ọlọ́run tó ti ń gbà fún yín kò ní padà lẹ́yìn yín láéláé. Àmín. Ẹ ṣé mo dúpẹ́ sà. Bí ẹ bá délé, ẹ sọ fún ọmọ yín náà pé ẹ rí mi. Ìyẹn ti di dandan. Nípa ti ọ̀rọ̀ tí ẹ bá wá, tí ẹ mọ̀ pé mo sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mi wá sí ibi ni. N ò lè sọ nípa àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀. Ṣùgbọ́n ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n pe wọ́dà kan. Ọ̀gá wọ́dà náà mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó sì pe ẹnìkan. Ó ní hello, jọ̀ọ́ yọjú sí mi lọ́fíìsì lẹ́sẹ̀kẹsẹ̀. Ó fẹ́rẹ̀ máì tí ìjà ìpè náà tí ẹnìkan fi ń kan ilẹ̀kùn ọ́fíìsì rẹ̀. Ọ̀gá wọ́dà ní wọlé. Ọkùnrin kan báyìí wọlé, ó sì kí àwọn Ògìdán dáadáa. Ó ní èmi nìyí ọ̀gá. Jọ̀wọ́, mo fẹ́ mọ̀ bóyá àwọn ẹlẹ́wọ̀n kan wà tí ẹ tú sílẹ̀ láìpẹ́ yìí. Kò sí ẹlẹ́wọ̀n kankan tí a dá sílẹ̀ láti ìgbà tí ọdún yìí ti bẹ̀rẹ̀ sà. Òkè ní ṣé kò sí àkọsílẹ̀ bíi pé àwọn kan sá lọ nínú ọgbà ẹ̀wọ̀n yín? Ìyẹn wà sà. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ nìkan sá lọ mọ́ wa lọ́wọ́ àti ìgbà náà la sì ti ń wá wọn, ṣùgbọ́n Ọlọ́run tí ì fi wọn lé wa lọ́wọ́. Ògìdán tó jókòó dáadáa. Ó ní ǹjẹ́ o mọ orúkọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún? Rárá sà, ṣùgbọ́n àkọsílẹ̀ orúkọ wọn wà pẹ̀lú àwòrán wọn. Ṣé a lè rí? Ẹ lè rí. Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀. Ọkùnrin náà jáde lọ. Ọ̀gá wọ́dà náà ní ó ṣeéṣe kí ẹ rí lára àwọn tí ẹ ń wá nínú wọn ní tòótọ́. Àwọn ọlọ́pàá náà sì ti gbìyànjú títí láti wá àwọn tó sá lọ náà rí, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ. Ọkùnrin wọ́dà tó jáde lọ náà wọlé padà pẹ̀lú ìwé ńlá méjì kan lọ́wọ́. Ó gbé ìwé náà sí orí tábìlì níwájú àwọn Ògìdán. Ó sì bẹ̀rẹ̀ sí ní ṣí ìwé náà. Ìgbà tó ṣí ìwé náà dé ibì kan, ó dáwọ́ dúró díẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí ní yẹ àwọn orúkọ tó wà níbẹ̀ wò. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ ló tún bẹ̀rẹ̀ sí ní ṣí ìwé náà lọ. Ẹ̀ẹ̀kan náà ló tún dúró tó sì bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ tọ ìlà kọ̀ọ̀kan tí wọ́n kọ orúkọ sí nínú ìwé náà. Ẹ̀ẹ̀kan náà ló dúró tó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin nìyí. Dàda àti Jíbádé súnmọ́ àwọn Ògìdán. Gbogbo wọn sì tẹjú mọ́ orúkọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́dà náà fi hàn wọ́n. Lẹ́yìn náà ló tún mú ìwé kejì tó sì bẹ̀rẹ̀ sí ní ṣí ìwé náà. Kò pẹ́ púpọ̀ tó fi dáwọ́ dúró tó ní àwòrán àwọn mẹ́rẹ̀ẹ̀rin nìyí. Àwòrán kọ̀ọ̀kan dúró ní ojú ìwé kọ̀ọ̀kan. Ògìdán yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní ya àwòrán náà. Bí wọ́n ti dórí àwòrán ẹnìkẹrin, Oní Òkè súnra kì díẹ̀. Àyà rẹ̀ láàgàràgà bí ó ti rí àwòrán Soara. Ògìdán sì fura pé ẹ̀rù bà á. Ògìdán ní ṣé ẹ mọ eléyìí rí ni ọ̀gbẹ́ni Òkè? Àyà Òkè tún lù kì. Ó ní rárá o, bí mo ti kọ́kọ́ rí mo rò pé ẹni tí mo mọ̀ rí ni, ṣùgbọ́n nígbà tí mo wò ó dáadáa mo rí i pé kì í ṣe òun. Lẹ́yìn tí Ògìdán ya àwọn àwòrán náà sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tán, ó pa àwọn ìwé náà dé. Wọ́dà tó kó àwọn ìwé náà wá ní ṣé mo lè máa lọ? Ògìdán ní kí ẹ tó lọ, mo sì ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ǹjẹ́ ní gbogbo ìgbà tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí fi wà ní ọ̀dọ̀ yín níbí, ṣé àwọn ará ilé wọn máa ń wá láti wá wò wọ́n? Wọ́dà náà ní èyí tí a kọ́kọ́ rí àwòrán rẹ̀ tó lómi lára díẹ̀ yẹn, ó ní bàbá kan báyìí máa ń wá wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ǹjẹ́ ẹ mọ̀ bí a ti lè rí bàbá náà? Rárá sà, ẹni tó tún ṣeéṣe kó mọ̀ ọ́n kò sí níbí. Ògìdán ní kò wá ibiṣẹ́ lónìí? Rárá sà, ó ti lọ ni. Iṣẹ́ ti gbé lọ sí ibòmíràn? Rárá sà o. Lẹ́yìn tí àwọn ọkùnrin wọ̀nyẹn sá lọ tán, wọ́n fi ẹ̀sùn kan ọkùnrin náà pé ó lọ́wọ́ sí bí wọ́n ṣe sá lọ. Ìdí nìyẹn tí wọ́n fi gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀. Kí ni orúkọ ọkùnrin náà àti pé ibo ló ń gbé? Ṣàká ni orúkọ rẹ̀. Ẹ tẹ̀lé mi kí n gba àdírẹ́sì rẹ̀ fún yín lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ tó wà ní ìta. Ògìdán dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wọ́dà. Ó sì ní kí ó bá òun kí ọmọ rẹ̀ bó bá délé.
gbogbo wọn dìde wọ́n sì ń jáde lọ. Báyìí òun ni orí kẹfà ìwé ìtàn Soara òun ló parí. Orí keje òun la ó ti máa tẹ̀síwájú báyìí. Àkọlé tó ń bẹ ń bẹ, erin méjì ibi erin méjì bá ti jà. Tó ẹ máa bá mi ká lọ. Soara àti Àjàyí ń jáde bọ̀ láti ilé ìwòsàn kan báyìí. Bí wọ́n ti jáde síta òun ni wọ́n ń wọ ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè kan ní iwájú ṣọ́ọ̀bù ńlá kan báyìí tí wọ́n ń kó báàgì ìrẹsì jáde nínú ṣọ́ọ̀bù náà. Soara kọ́kọ́ dúró ní ọ̀kánkán, ó ń wò wọ́n. Wọ́n ti kó báàgì ìrẹsì bíi 20 sí ìta kí ọkọ obìnrin náà tó dé. Bí ó ti dé, òun ló ń bá ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà sọ̀rọ̀ pé wọn ò lẹ́tọ̀ọ́ àti ṣe ohun tí wọ́n ń ṣe náà rárá. Ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà fọ́n mú. Ó ní kí wọ́n máa kó àwọn báàgì ìrẹsì náà sínú ọkọ̀. Ọkọ obìnrin náà yarí. Ó ní wọn ò ní kó àwọn àpò ìrẹsì náà lọ. Ibi tó ti ń bá wọn fà á tí ìyàwó rẹ̀ náà ń bẹ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà, ó ní ọ̀kan nínú wọn ti yìnbọn mọ́ ọkọ obìnrin náà lẹ́sẹ̀. Ọkọ obìnrin náà pariwo tòò, ó sì fi ìdí jẹlẹ̀ bí àpò ìyèrè. Soara sáré síbẹ̀. Ìyàwó ọkùnrin náà ti so mọ́ ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà lẹ́sẹ̀. Inú bí ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà. Ó gbé ọwọ́ sókè láti gbá obìnrin náà létí. Soara di ọwọ́ rẹ̀ mú láti ẹ̀yìn. Ó ní kò sí ohun tí ọmọbìnrin yìí bá ṣe tó fún yín lẹ́tọ̀ọ́ àti nà án. Ọkọ rẹ̀ lẹ ti yìnbọn fún tó ń jẹ̀rora nílẹ̀ yìí. Bí ó bá jẹ́ ti ìrẹsì tí ẹ kó kalẹ̀ yìí ni, mo fi Olódùmarè búra, ẹ ò lè kó àwọn ìrẹsì yìí lọ. Iṣẹ́ tí a yàn yín fún ni kí ẹ dúró ní ẹnu ibodè kí ẹ má jẹ́ kí wọ́n kó ẹrù tí yóò bá òfin mu wọlé. Ibo lẹ wà tí wọ́n fi kó àwọn ìrẹsì wọ̀nyí wọlé? Ní ìwọ̀n ìgbà tí ìrẹsì yìí ti wọlé, ẹ ò ní ẹ̀tọ́ kankan láti tún máa fẹ ìdí rẹ̀ wò mọ́. Bí kì bá ṣe pé ẹ ò ní ìtìjú, ó yẹ kí ẹ máa dọwọ́ bojú kiri ni. Ká ti lè gbà pé ọ̀nà tí kò bá òfin mu òun ni wọ́n fi kó àwọn ìrẹsì wọ̀nyí wọlé. Ṣé ló yẹ kí ojú máa tì yín pé ẹ ò mọ iṣẹ́ yín níṣẹ́? Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ilẹ̀ yìí òun ni wọ́n ń kó ẹrù tí ò bá òfin mu wọlé? Àwọn ò ṣe é mú ní tiwọn àbí? Ṣé bí ọ̀dọ̀ yín náà ni wọ́n ń kó gbogbo rẹ̀ gbà? Ẹ wá fi ẹnu ibodè tí ó yẹ kí ẹ mójútó sílẹ̀. Ẹrù tí wọ́n ti kó wọlé lẹ̀ ń fẹjú mọ́. Ojú gbà mí tì fún yín. Òun náà lè fi yìnbọn pa àwọn ará ìlú tí ò mọwọ́ mẹsẹ̀ níbi tí ẹ ti ń lé àwọn onífàyàwọ́ kiri ìgboro. Bí ẹ bá fi ọ̀rọ̀ yín mọ ní ibi tí ó yẹ ni, ẹ ò ní máa ṣi àwọn ènìyàn ta ní ìbọn. Ẹ wá sọ ara yín di apànìyàn nítorí àpò ìrẹsì. Bẹ́ẹ̀ àwọn tó ń fi tírélà kó wọ̀lú, ẹ ò dá wọn dúró lẹ́nu ibodè ní tiwọn. Ọ̀gá àwọn aṣọ́bodè náà já owó ara rẹ̀ gbà lọ́wọ́ Soara. Ó gbé ìgbátí fún Soara. Ó ní àbíwèrè ni ọ́ ni. Ìjọba rán wa níṣẹ́, ó ní a ò jẹ́ ẹ dá. Ta ni ọ́ gan? Ta ló mọ òkòlò rẹ lọ́yọ̀ọ́? Ṣe bí ẹṣin ọba òun ló ń poko fún. Àjàyí tọwọ́ bọ inú aṣọ rẹ̀ kó lè mú ìbọn jáde, ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ òní Soara fún un lọ́wọ́ pé kó má ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà ká Àjàyí lára. Soara wojú ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà. Ó ní ìwọ gbá mi létí. Tó o bá tún sọ̀rọ̀ níbẹ̀ yẹn, màá tún gbá etí ẹ lẹ́ẹ̀kejì. Kò burú o, ìwọ náà ó jèrè sí ọwọ́ rẹ lónìí. Ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà gbé ìbọn rẹ̀ dáadáa. Ó ní kí ló fẹ́ ṣe fún mi? Soara rọra rẹ́rìn-ín. Ó ní ìwọ máa wòran. Òjijì òní gbogbo wọn rí ọwọ́ méjì kan tó dédé jáde nínú afẹ́fẹ́ tó sì bẹ̀rẹ̀ sí ní kó ìgbámú bo ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà. Bẹ́ẹ̀ ni àwọn iwin ilẹ̀ náà jáde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tó kù ní ẹgba bí ìgbà tí eégún bá ń jìjà ọ̀rẹ́. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sá kiri. Wọ́n ti ju ìbọwọ́ wọn sílẹ̀. Ènìyàn tó bá tọ́ wèrèpè nínú oòrùn yóò fẹnu yúnra. Wọn ò lè dúró gbé ọkọ̀ wọn tí wọ́n gbé wá. Ojú wọn ti rí màbo. Gbogbo ara wọn ló ti lé pátípátí. Fìlà orí wọn ti bọ́ sọnù. Wọ́n sáré títí ẹ̀mí wọn fẹ́rẹ̀ bọ́. Soara súnmọ́ ọkọ obìnrin náà níbi tó ti ń jẹ̀rora nílẹ̀. Ó gbé ọwọ́ lé ẹsẹ̀ ọkùnrin náà ní ojú ibi tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ti yin ìbọn fún un. Ó bẹ̀rẹ̀ sí ní jẹnu wúyẹ́wúyẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ òní ọta ìbọn tó wà lẹ́sẹ̀ ọkùnrin náà jáde sí ọwọ́ Soara. Soara sọ ọta náà sápò. Ara tu ọkùnrin náà lẹ́sẹ̀kẹsẹ̀. Soara kọjú sí Kúlúsọ. Ó ní mú ọkùnrin yìí lọ sí ilé ìwòsàn tí a ti jáde láìpẹ́ yìí kí wọ́n bá ṣe ìtọ́jú ojú egbò yìí. Bí o bá ti kúrò níbẹ̀ kí o wá gbé mọ́tò pàdé wa ní oríta 4. A ní láti dé Ìjẹ̀bú Òde lónìí. Kúlúsọ ní kò burú. Ó fi ọwọ́ kọ́ ọkọ obìnrin tó ń ta ìrẹsì náà lábíyá. Ó sì gbé e dìde. Àwọn méjèèjì sì jọ rìn lọ sí ilé ìwòsàn tó wà ní ọ̀kánkán díẹ̀díẹ̀.
Soara kọjú sí obìnrin tó ní ìrẹsì náà, ó ní ẹ wá àwọn ènìyàn tí yóò bá yín kó ìrẹsì náà padà sínú ilé. Obìnrin náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Soara. Soara pẹ̀yìndà ó sì wọlé sínú ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà. Àwọn tó kù náà wọlé, ọ̀tá wọlé sí iwájú, ó sì sínú ọkọ̀ náà. Ẹsẹ̀kẹsẹ̀ òní wọ́n pòórá bí iṣó. Lẹ́yìn tí wọ́n lọ tán ni obìnrin náà sáré tẹ̀lé ọkọ rẹ̀ àti kú lóṣọ. Ní olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè, ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tí Soara dá sẹ̀ríà fún àti àwọn tó kù rẹ̀ tí wọ́n jọ wà níbẹ̀ wà ní iwájú ọ̀gá wọn pátápátá. Gbogbo wọn ló mú ìwé ìfiṣẹ́sílẹ̀ lọ́wọ́. Bí wọ́n ti fún ọ̀gá wọn pátápátá, òní ọ̀gá náà ní ṣé ẹ lérò pé ẹ mọ ohun tí ẹ ń ṣe? Ìwọ tí o jẹ́ ọ̀gá wọn sì mú iṣẹ́ lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ ìgbéga rẹ kò tún ní pẹ́ dé mọ́. Kí ló rí tó fi wá rò pé kí o fi iṣẹ́ sílẹ̀ lásìkò yìí ló yẹ? Gbogbo ayé ló sì ń gbóríyìn fún ọ pé o ò gba gbẹ̀rẹ́ bí o bá dojú iṣẹ́ tán. Àti ẹ̀ tún gbọ́ tiẹ̀. Èwo tún ni ti àwọn tó wà lẹ́yìn ẹ yìí tó jẹ́ pé kò pẹ́ rárá tí wọ́n gbaṣẹ́. Ṣé ẹ lérò pé ẹ ti ro ọ̀rọ̀ yìí dáadáa ṣá? Gbogbo wọn ní a ti rò sà. Ọ̀gá wọn pátápátá tún na ìwé ìfiṣẹ́sílẹ̀ tí wọ́n mú wá sí wọn padà pé kí wọ́n lọ tún rò, nítorí pé bí òun bá ti lè gba ìwé náà, wọn ò lè ní orí ọ̀fẹ́ sí iṣẹ́ náà mọ́ láéláé. Gbogbo wọn tún ní kò sí ohunkóhun tí àwọn fẹ́ rò mọ́ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní àwọn ti pa àwọn sì ti kún. Ohun tí àwọn fẹ́ ṣe òun nìyẹn. Ọ̀gá wọn pátápátá kó àwọn ìwé náà sí inú fáìlì kan báyìí. Ó sì ní kí wọ́n kó gbogbo ohun tó jẹ́ ti ìjọba tó bá wà lọ́wọ́ wọn sílẹ̀ ní ọ̀dọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn tó wà ní yàrá lọ́hùn-ún kí wọ́n tó máa lọ. Inú bí ọ̀gá wọn tí Soara fìdànà, ó ní kò sí ohunkóhun tí a fẹ́ kó kalẹ̀ mọ́. Àwọn nǹkan wọ̀nyẹn wọ́n ní láti jẹ́ àjẹmọ́nú àwa náà ni. Ọ̀gá wọn pátápátá ní ẹni láti kó kalẹ̀ nítorí pé ẹrù ìjọba ni. Ọ̀gá tí Soara fìdànà náà ké mọ́ ọ̀gá wọn pátápátá pé àní àwọn ò kó ohunkóhun kalẹ̀ mọ́. Ìyẹn ní ṣé kìí ṣe pé ó ya wèrè? Èmi ló ń kígbe mọ́ bẹ́ẹ̀. Èmi ya wèrè àbí? Wọ́n sì fi wèrè hàn ọ́. Ó bẹ̀rẹ̀ sí ní súnmọ́ ọ̀gá wọn pátápátá náà. Ó ṣẹ́ ní ìgbò ní ibi mú pọ̀ mọ́ ojú. Ẹsẹ̀kẹsẹ̀ òní ẹ̀jẹ̀ tọ ní imú ọ̀gá wọn pátápátá. Ká tó rí ìṣẹ́jú àáyá, ẹ̀jẹ̀ ti wẹ̀ ní gbogbo àyà. Ó fi ìdí jalẹ̀, ó sì dákú lọ gbanagada. Lẹ́yìn náà ni ọkùnrin náà àti àwọn tó kù rẹ̀ jáde lọ. Wọ́n ti rìn jìnnà sí orí ilé iṣẹ́ náà dáadáa kí ọ̀gá wọn tó paradà tó sì di Soara. Àwọn tó kù náà sì paradà, wọ́n di àwọn tí wọ́n jọ ń kó ara wọn kiri. Soara rẹ́rìn-ín, ó ní gbogbo ẹni tó bá fẹ́ ba ìlú yìí jẹ́, ẹ ò ní ní ìsinmi. Àwọn wèrè yẹn ò yẹ nínú iṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè. Mo mọ̀ pé irú wọn pọ̀ bí iyanrìn tí òkun nínú iṣẹ́ náà. Gbogbo wọn òní wọn ò yọ dànù lọ́kọ̀ọ̀kan bí ẹni yọ jìgá, kí ilẹ̀ yìí náà kó lè ní ìsinmi. Lẹ́yìn tí wọ́n lọ tán, òní ẹ̀ṣọ́ aṣọ́bodè kan wọ ọ́fíìsì ọ̀gá wọn pátápátá pẹ̀lú fáìlì kan báyìí lọ́wọ́. Bí ó ti wọlé torí ipò tí ọ̀gá náà wà, ló sáré jáde padà. Kò sì pẹ́ púpọ̀ tí òun àti àwọn mẹ́rin mìíràn tán tó fi sáré wọlé. Wọ́n sáré gbé ọ̀gá wọn náà, wọ́n sì gbé e jáde lọ. Aago 4 ìrọ̀lẹ́ òní ọkọ̀ àwọn Soara páàkì níwájú ilé kan báyìí ní Ìjẹ̀bú Òde. Soara ló kọ́kọ́ sọ̀kalẹ̀, àwọn tó kù náà sì tẹ̀lé. Bí wọ́n ti dé ẹnu ọ̀nà ilé náà, Soara kí àwọn obìnrin méjì kan báyìí tó jókòó ní iwájú ilé náà tí wọ́n ń dirun. Lẹ́yìn tó kí wọn tán, ó ní ẹ jọ̀wọ́, bàbá Ewékorò òun la béèrè. Obìnrin tí wọ́n ń dirun fún náà ní ilé kẹta tó wà lọ́ọ̀kan yẹn òun ní ilé wọn. Soara dúpẹ́ lọ́wọ́ wọn, ó sì pẹ̀yìndà. Bí wọ́n ti ń lọ ni obìnrin tó ń bá obìnrin kejì dirun ní àwọn ènìyàn ńláńlá òun ló kù tí bàbá Ewékorò ń ṣiṣẹ́ fún báyìí. Lẹ́nu ìjẹta báyìí, àwọn ènìyàn ńláńlá tó ti wá bá bàbá náà, wọn ò lóǹkà rárá. Ewé ń jẹ́ bí idán fún bàbá náà lọ́wọ́ yìí. Èkejì ní wọn ò ṣe ní wá oògùn owó òní gbogbo wọn wá ń ṣe lọ́dọ̀ bàbá náà. Ẹ ṣáà máa fojú tó àwọn ọmọ yín. Ọmọ ọlọ́mọ ló kù tí wọ́n fi ń ṣẹ́ṣú báyìí. Ọlọ́run yóò kúkú mú gbogbo wọn. Kí ilẹ̀ ó tó pòṣìkà, ohun rere ó ti bàjẹ́ o. Kí èpè tó mú olè, òtútù yóò ti da láṣọ láàmú dáadáa. Ẹ fojú tó àwọn ọmọ yín ni o. Ọlọ́run yóò kúkú gbà wá, àmì àṣẹ Èdùmàrè. Bí Soara àti àwọn tó kù rẹ̀ ti wọlé ni ara ti fún bàbá náà. Soara ní Ewékorò. Bàbá náà ní ta ni yín o, àti pé kí ni mo lè ṣe fún yín? Soara ní èmi ní àṣàrà ìlú òní wọ́n béèrè ẹ̀mí rẹ̀.
èmi kọ́ balùwẹ̀ tó lòun yóò di òkun ó ń ta ara rẹ̀ jẹ ni. Ìkéké òní lékè igi, èmi ni mo lékè àwọn ọ̀tá mi. Àpáàdì ní rẹ́yìn olùfọ̀nà, ọ̀pá tó ní òun yóò pa agogo yóò ṣáájú agogo kú ni. Soara rẹ́rìn-ín, ó wo àwọn tó kù rẹ̀ ó ní ọkùnrin ni ó ní tòótọ́. Soara kọjú sí ewékorò ó ní jókòó kí n ṣàlàyé ẹ̀ṣẹ̀ rẹ fún ọ kí ikú tó bẹ̀ ọ́ wò. Ewékorò ní ẹ padà, ajá yín ti wọlé tọ̀ ẹkùn lónìí, dandan ni kó fi ẹ̀jẹ̀ wẹ̀. Mo ti mọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀ ń bọ̀, èmi náà sì ti wà lákọ bí ìbọn. Òní ni ẹ̀yin wọ̀nyí ni ẹ rí ayé mọ́. Ewékorò mú ẹdun tó wà lórí tábìlì, ó jù ú lu Soara. Ara Soara wárìrì, ẹ̀jẹ̀ ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dì lẹ́sẹ̀kẹsẹ̀. Soara ta gẹ́gẹ́ lọ sẹ́yìn, ó fẹ́ ṣubú. Méjì nínú àwọn tó kù rẹ̀ yára dì í mú. Bí wọ́n ti fi ọwọ́ kàn án, òní ara wọn wárìrì bíi pé iná ìjọba gbé wọn. Ẹsẹ̀kẹsẹ̀ òní wọ́n jọ̀wọ́ Soara sílẹ̀. Soara fi orókún ẹsẹ̀ ọ̀tún lélẹ̀, ó fi ọwọ́ kan náà lélẹ̀ ní iwájú, ó wá doríkodò. Ojú rẹ̀ ti yí padà, ó bẹ̀rẹ̀ sí ní pe àyájọ́ pé iṣẹ́ orírán mi ni mò ń jẹ́, ọ̀nà tó sálà fún mi ni mò ń tọ̀, ọ̀nà tí mo tọ̀tọ̀tọ̀ tí mo dé lù òṣòro gíro. Mo bá abúké níbi tí wọ́n ń gbé sapá bí itan, mo bá àràrá tó ṣubú tí ò lè dìde, mo lékòó lẹ́yìn fi mọ́ọ̀sà lọ́sẹ̀ mọ̀gbò tó fi dọ́wọ́ ẹfun rẹ̀ tẹ̀yìn lórí. Ìṣòǹsórí ọwọ́ mi ni mo nà ìwẹ́rẹ́rẹ́ kùrùkẹrẹ òun là á sọ́sẹ̀ bàtà. Mo ní kílẹ̀ ń ṣe níbẹ̀ ń, wọ́n ní olúmọkò ló sílẹ̀kùn ọ̀là sílẹ̀, lajá ń pajá ni ààrùn gbọ̀nà fún wọn. Ẹgbẹ́ faládé igbó kó pohun rere tirẹ̀ fún mi. Ọ̀tún mi àbá ló dáfá fún wọn lóde àbá, òsì mi àṣẹ ló dáfá fún wọn lálèdè àṣẹ, àdàkàdàkà lẹ́bọ̀ pàápàá ló dáfá fún wọn lóde màṣẹ́ ìwélé, èrè ẹlẹ́rìí, èpè lépè, ìra oníra, ojú tẹnu gbà sọ̀rọ̀ wọlé, ẹran àtọ́ká bá fẹnu sọ, ẹnu ọ̀ká ò ní kú sí. Soara dìde fùú, ó la ẹnu, iná sì bù jáde lẹ́nu rẹ̀ sí ara ewékorò, ṣùgbọ́n kàkà kí iná náà jó ewékorò, òtútù ló bẹ̀rẹ̀ sí ní mú. Èyí ya Soara lẹ́nu. Kí Soara tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ewékorò ti na ọwọ́ sínú afẹ́fẹ́, olóńdè gígùn kan báyìí sì dé sí ọwọ́ rẹ̀. Ó ní olúbẹ̀jẹ̀ ló bí ẹ̀yin ìyá mi òṣòròǹgà, ẹ bá mi gba gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀. Ó kó òǹdè náà bu Soara. Soara pariwo tòò, ó sì ṣubú lulẹ̀ lógèdèǹgbé. Àwọn àjàyí sún sẹ́yìn díẹ̀. Soara bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nílẹ̀. Ìgbà tó yá, Soara ò lè mira bíi ti tẹ́lẹ̀ mọ́. Ó jọ pé ẹ̀mí ti ń lọ lára rẹ̀ pátápátá. Ó kó olóńdè bu Soara. Soara ṣubú lulẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nílẹ̀. Ìgbà tó yá kò lè gbọ̀n nílẹ̀ mọ́. Ó jọ pé ẹ̀mí ti ń lọ lára rẹ̀ pátápátá. Ibi òun ni wọ́n ti máa ṣẹ̀nà ní dédé síbí fún tòní bó bá wu Ọlọ́run Olódùmarè. A tún máa tẹ̀síwájú bó bá di ọjọ́ ẹtì, ìyẹn ọjọ́ Friday láṣẹ Ọlọ́run Olódùmarè. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń Jọláwì. Ẹ má gbàgbé o láti subscribe sí YouTube channel yìí ká lè máa gbádùn ara wa dáadáa. Ǹjẹ́ títí dìgbà mẹ́ta tó máa pàdé, orí ń fáwọn ẹ̀dọ̀ ń dògbò tútù mẹ́jà lálẹ́ òru, ẹnìkan kó dídí mọ̀dẹ̀kú lójú. Ayọ̀ àti àlàáfíà tí mo ń fi yín lẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n tún padà máa bá yín bó bá dẹ̀ mí. Àìsàn ò ní ṣe yín, kò ní ṣèmí náà. Ó dìgbà kan náà.